Africa Content TV. Inú Dublin. Ìgbọ́ àmì ẹ̀mí. Ó lèmi lẹ̀ jẹun, ẹ̀jẹ̀ mi náà ní bá ń sùn mọ́. Brọ́dà ni mo jẹ́ sí o. Ẹgbẹ́ ìgbẹ́ wa ni bá ń sùn o. Tó ń gbọ́ ọmọ ọba ọ̀fẹ́ ni. Àjọlọ sàtìkò ní Dublin. Ẹ bá fún lówó, ẹ bá fún lówó. Onídìí alágbè. Ìyábọ̀ bí. Owó tẹ̀. Ó ní ìlú ẹ̀ máa tún ti ráyé. Bọ̀bọ̀ yìí, àjọ̀dọ̀ Dr. B 23 years. Wọ́n ní kó tó ìlọ bí olóò máa tẹ̀lé ìgbé padà ní. Ó lè máa ṣe kí ni? Ẹ̀lọ́ mọ́ owó fún. Owó tẹ̀, àgbàlagbà ní ọmọ. Ìyábọ̀ má fi dùn o. Alágbèjọ ni wà méjì ní kò pàdánù ìpàdà. Má dùn ẹ̀dùn méjì ní kò dàrú méjì. Wọ́n lè gbàgbé ọjọ́ ẹ̀rọ mi. Láti gbà ẹ́ láti dọ́rọ̀ bọ̀. Bá a ṣe gbéra láti mú níta láyé airport. Àgbéra nínú Nàìjíríà. Pẹ̀lú Débọ́lá tó ń ṣe fíìmù tó ń dórí. Lájọ gbéra nípa ẹ̀ bá a sí. Débọ́lá Ọ̀kẹ́sì. Rẹ̀mí gbẹ́ nínú ògùn tí bá parọ́. Agbọ́dọ̀ sọ sórí ẹ̀ bá a sí. Bàtà Adé Island Dublin. Wọ́n ní rábì bọ́lá tí ń bọ̀. Ó ní máa sùn kàn. Bọ́lá tí ń bọ̀, ọ̀gbẹ́ni ìwọ náà ní kò sọ bọ́lá tí ń bọ̀. À ń bọ̀ láti Nàìjà. Ókè, kí ló wá ṣe ń bí? Ọjà ẹjọ́ àpò ìbò. Because àkọ́kọ́ tó ń sọ bẹ́ẹ̀, ẹ tó kó wa lọ kò sọ wọn náà máa sọ. Bóyá ó kí fàmìsì ló gbà fún wa ni. Bóyá ó lè gba bóyá fún ìgbà ọjọ́ ní bìsà ni. Ó ní pé ọmọ Èkó ni wọ́n yá bá wọn sọ̀rọ̀. Aláyé ẹjọ́, ètò mọ̀ká tí fẹ́ sọ. Èmi náà ni, what's your name? Ó ní mẹ́mẹ́mẹ́mẹ́. My name is Taye Currency. Where buy your money? Ìjẹ̀ní àlùkò. Ìjẹ̀ní àlùkò. Mo ní sọ̀rọ̀. Ẹgbẹ́ mi lè ṣàlẹ̀ jẹ́ ẹ̀. Ọ̀rẹ́ yìí ni jẹ́. Gẹ́bà! Gẹ́bà! Èmi àti rẹ̀ mi. Wọ́n bá dá padà sínú Nàìjíríà. 2002 and 3. Abájẹ́mú Ìgbàlá Airport. Àwọn òyìnbó. Wọ́n kì í fi sí àwọn ìṣeré táyé fọ́ ọ̀rẹ́ sí máa gbọ́ táyé. Wọ́n wá yẹ nìkan tó jẹ́ bí CID. Wọ́n ní kó dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní kóró ju ẹni lọ òun ti ké yó. Èmi ni ẹni asọ́nà padà. Ọ̀gbẹ́ni òyìnbó tó ti dá a padà. Ẹ padà lẹ́yìn wọn. Àwọn púpù ṣé wà ní Ìbàdàn ni o. Sọ́rí, wọ́n sì wà ní Èkó fún Ìgbàlá Airport. Ẹnì kan gáàdì ẹ̀ báyìí, ó gáàdì mi. Ìgbà táwọn dé mú Ìgbàlá Airport. Ohun tó ń pè lágbára, ìjẹ́ ẹ̀mú túmọ̀ délé sí. Ọkùnrin wọlé àìṣe kọ́lá ló kó wa lọ. Báyìí ṣe dé ní Nàìjíríà. Oníkáyé fọ́nrán ẹ̀ sí pẹ̀lú Rẹ̀mí. Sísọ wọ̀nyí náà. Rẹ̀mí ní bá a sùn. Sísà tí ń gbọ́. Oníkó sísà tí ẹ náà lọ bá a sùn. Abọ́tọ́ ń ka sísà ń promota. Ló bá tó ra tíkẹ́ẹ̀tì. Ó ra tíkẹ́ẹ̀tì jákèjì. Ó tún ní ká máa lọ bá a sùn. Mo dẹ̀ ti dágbé nílé, ọmọ ṣe ní ká ẹ̀ pé mo ti lè dọ́bí, pé mo ti lè lù ẹ̀ láàánú. Àwọn ọ̀tá mi yé ṣubú wọ́n jẹ nílẹ̀, torí mo ti gara kan yé ṣubú ọ̀ọ́, pé mo lè lù ẹ̀ bẹ̀rẹ̀. Àwọn tọ́sí àbámọ̀ ni yé ṣubú wọ́n fẹ́rẹ̀ ní. Mo ti gara, àti lè pósà, àti ṣe sẹ́tọ̀. Ìgbà tí ń dé àpò ọ̀dẹ́bí sí. Ló bá àlùkò rẹ́mi sí ìgbóná máa lọ. Tí bá parọ́ mo ń bẹ ní jókòó. Ó lè mi ò ní lọlé.
Mi ò tiẹ̀ gbọ́dọ̀ nígbà dàn o, torí mo ti dá tọ́ ọ̀nà yìí. Èmi àti ẹ̀rín, àwọn lọ sí kóòtù o. Ìdájọ́ ìbáníkà padà, wọ́n ní kò sí ìtì o. Wọ́n lọ́sẹ̀ tó ń bọ̀ la máa tó lọ. Mo tẹ̀ ní Alfa òfin gbogbo ló ń jẹ́. Ajọ́ nìbọ̀, àwọn pàdé wa yá bọ̀, wọ́n ní táyé kọ̀ ẹ̀sìn láròdúmọ́. Ìgbé ohun tí a ti dáhùn sílẹ̀ ó ní aláyé. Kò sí wẹ́rẹ́ tá a máa lọ sí ìmọ̀ àtọ́mọ́ nìyẹn. Ọgbọ́n ni wọ́n mọ̀ ṣe yóò ní e. Èmi máa ń ṣàmúgbó o. Èmi ò lọ Ìbàdàn sẹ́. Ìlú Ìbàdàn. Ó ní báyìí sí kí láàárọ̀ ṣe é. Àbíkẹ́ máa lọ sí Ìbàdàn. Àbíkẹ́ máa lọ sí Ìbàdàn. Ó ní mo ti sẹ́nu ìpè wa ìjẹ́ ìdúró sí mi. Àṣé agbára tó ń bẹ́lẹ̀ tẹ́mi kà mọ́ ní òtú gbogbo, ó ń pọ̀ sórí ìdájọ́ ń sọ, tó lájọ wà nínú ilé ìrìnàṣí. Àwọn ń bọ Yéésù mú débi sí. Kéèlè mẹ́tọ́ ní Yéésù mú lọ́kọ̀ táwọn. Kéèlè ó ní ìbàlú tó pé mi láti ìlú Èkó. Alam sínú France. Àtúntò àlọ́dàá in France, àtọ̀bẹ̀dẹ̀ ń lọ plé. Ìbàdàn wa ń bọ̀ lẹ́pàdé òtún gbọ́dọ̀ kàmárì. Òtún gbọ́dọ̀ ká mọ ní lóde òpéèpé ẹ̀yọ àṣìrẹ̀bí sí. Ó lè yàmọ́ mi máa bọ́ ní Yéésù mú ẹ̀tẹ̀lé mi lọlé. Amálọ́lé òjú gbogbo ìyẹn ní kò ju ẹyin tí wá. Mo lè tún fẹ́ máa mọ́ mi lójú bàbá ní Jésù mu. Ojú ìgbé wa ó ti dá. Ojú rẹ̀ ó ti dá. Ó ní mo ní Jésù mu ìpínlẹ̀ méje ẹ máa lọ ní. Mo ní Ìbàdàn tí mọ́ mi léde Ìbàdàn. Mo ní lè sẹ́ńdọ̀ ọ̀pọ̀ ọmọ ṣé bí ìtọ́ ẹ̀rí. Ìlú Èkó bá sọ bá òní dé mo lọ mo dé ní sẹ́yìn. Ìrọ̀lẹ́ ní sẹ́yìn yẹn bá. Àwọn àdókò mẹ́fà tí lè kà wọ́n ní òkú gbogbo. Ìgbé bó ṣe ń bẹ̀ lọ sí sìgá ló ń bẹ̀ lọ sí tìbí. Èmi wà lórí ìlú fún ọ. Bó ṣe ń gbé ló ń gbé, bó ṣe kìlá pọ̀jù. Òkò ọmọ àti Sọ́dé bàbá Sọ́dé ọ̀bọ̀ ẹ̀dà. Olùbọ̀dá tó ẹ máa lọ ní mọ́mọ́ ìyí máa lọ ní síbọ̀ nílá. Yéé orí. Ìlú Èdè. Táwọn ṣe àdéṣe sí náírà. Lápò tí ó bẹ́ gbowó mi, wọ́n náà mo pè ọ̀rọ̀ mọ́ mo pè. Yé, ó ti tẹ́ sọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ mọ́ síbẹ̀, sọ́ni máa lọ síbẹ̀. Ó síbẹ̀. Ó bá kó aṣọ bá kó lọ́rùn nílẹ̀ ní ìfún wọn. Ó síbẹ̀ ọ̀nà, àwọn dájọ́ lọ. Bá ṣe lọ́nà wọn. Ìgbà tó ṣẹ̀fẹ̀ tó tẹ̀lé Yéésù mú nọ́mbà tó wà sọ́kọ̀. Kéèlè nọ́mbà tó ní Yéésù mú látúwọ̀. Èmi ń pariwo my mother nílé. Èmi ń pariwo alájà o. Mo ní sèmi fún ìfẹ́ nìyẹn. Ó ní màmá tó bóun kọ́ ẹ̀ ń sìyà. Ó sì ń rí màmá. Èmi pariwo wọ́n mọ̀ ọ́, òun pariwo Jésù ọ́, níbi tí ìpè wọn lọ́ba dẹ̀ mọ́ orí sẹ́nu nígbà yẹn, wọn ò lè gbàgbé Jésù mú orin tó bọ̀, orin tó bọ̀ àlùkò ẹ̀mí sí fún mi nígbà yẹn o. Ó ní ọkùnrin wọlé ìṣe lọ́wọ́, ẹni sì dájọ́ ni mò ń ṣe ọkùnrin lérè, ọkùnrin lérè tí mọ̀. Ó lè wọ̀n lọ́jú mọ́ yín pé ẹ wá mú rè lòdò. Ẹ wá mú mi ní èkó. Ó ní jẹ́jẹ́ ni mo ń ṣe é. Ọkùnrin lérè, ọkùnrin lérè tí wọ́n.
Olùdarí, olùkẹ́ àtẹrù, àtẹrù yìí ṣe ìyàlọ́mọ yẹ̀rẹ̀ ní ìsìn ọ̀, olùkẹ́ àtẹrù ọ̀. Ibi tó bá tẹ̀lé ẹ̀sìn, yéé làwọn èmi máa bá bọ́ọ̀lù ìsànù ní ìtayọ̀. Mo ní ìrẹ̀bí sí ní mo gbọ́. Mo ní ìrẹ̀bí sí ní mo gbọ́. Ọmọ ṣe ìbẹ̀ ìtọ́ yẹn. Mo ti máa ń kọ́ nígbà yẹn o. Àrùn ilé sí. Ẹ̀yin tó bá jẹ́ ọ̀dọ́ àsìkò bí. Adébí ìlú sọ̀ máa gbọ́. Mo ní ti máa kọ́ nígbà yẹn o. Ṣùgbọ́n wọn ò ní kọrin yẹn báyìí. Torí ìrẹ̀bí sí ló ṣe nǹkan lọ́jọ́ èyí o. Kọ̀rẹ́sì o, kò fọ́lé lọ. Síbẹ̀síbẹ̀ ẹ̀ sì máa ní ìjọ ọ̀rá. Síbẹ̀síbẹ̀ ẹ̀ sì máa. Lápọ̀jú máa nà ó. Torí ọjọ́ ọjọ́. Ọwọ́ àbù. Síbẹ̀síbẹ̀ ẹ̀ sì máa ní ìjọ ọ̀rá. Síbẹ̀síbẹ̀ ẹ̀ sì máa ní ìjọ ọ̀rá. Bẹ́ẹ̀ bá ọmọ sí mú, lọ́pẹ́ náà máa jọ. Lọ́pẹ́ bá ọmọ sí jẹ́, lọ́pẹ́